ọmọ Yorùbá, ọmọ Oòduà, a kú oríire o ọmọ Yorùbá. Bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Tinubu ti yarí tán pátápátá. Kódà ohun tí wọ́n ṣe mi rò pé wọ́n lè ṣe. Kábíyèsí Elédùmarè. Ẹ̀yin ni o Ọlọ́run wa o, àwímáyẹ̀hún, ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run wa, àwímáyẹ̀hún, alágbára. Ó gbẹnu tán, ó ṣọ́ọ̀kì yín, ó ṣọ́ọ̀kì mi náà. Kò wá ṣèyàn nìkan o, bàbá Tinubu ti yarí kanlẹ̀. Amnesty International làwọn náà bá yarí kanlẹ̀ o, with some other international communities. Ọmọ Yorùbá, àdúrà wa ti ń gbà, àbí kí n sọ pé àdúrà wa ti gbà. Torí pé ohun tó ṣẹlẹ̀ yìí naturally kò lè ṣẹlẹ̀ tí ó bá sí pé Ọlọ́run ló jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Tẹ́yìn gan bá gbọ́ gan, ọ̀pọ̀lọpọ̀ yín lè máa fẹ́ gbàgbọ́ tí ó bá kí n ṣe pé bóyá evidence bẹ fi hàn yín, ẹ lè má believe. Ọmọ Yorùbá, a kú oríire. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń gbàwẹ̀, tẹ́ ń gbàdúrà, tẹ́ sùn tẹ́ wo, Ọlọ́run ti gbàdúrà yín o. Ẹ̀yin pásítọ̀ tẹ́ ń gbàdúrà, tẹ́ ń gbàwẹ̀, àdúrà wa ti gbà o. Ẹ̀yin àfáà tẹ́ ń ṣe ìlátùlì kọ́dírì, tẹ́ ń ṣàdúrà lọ́sàn-án lóru, àdúrà yín ti gbà o. Ẹ̀yin bàbá wa ẹríwo ìyà, tẹ́ ń rúbọ, tẹ́ ń ṣètùtù, tẹ́ ń ṣẹ̀bi àwọn àgbà, tẹ́ ń bẹ àwọn tó nílé ayé, tẹ́ ń bẹlẹ̀, tẹ́ ń bẹ òkè, tẹ́ ń bẹ omi, ẹbọ yín ti fín, ó ti dájú lé ọ̀run. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ǹjẹ́ mo tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn àgbààgbà Fúlàní wọ́n ti sá kúrò nílùú fún bàbá Tinubu. Ǹjẹ́ mọ̀dí ẹ̀kọ́ gẹ̀ẹ́sì kan tí ó lè fà á? Àwa ti sọ fún yín tẹ́lẹ̀, a sọ kí tẹ̀ má lo èmi sọ. Nígbà tí mo receive intel, mo ní ẹ máa wò ó, àwọn Fúlàní fúnra wọn ló máa gbẹ́ kòtò ra wọn, fúnra ara wọn ló máa bà tira wọn jẹ́. Ẹ bá mi share fídíò yìí, ẹ pín fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ẹni kan wá gbọ́ ohun tó ti ń retí kó ṣẹlẹ̀, ẹni kan súnmọ́ bí kan wá gbọ́. Kábíyèsí Elédùmarè. Nígbà tẹ́mi kan gbọ́rọ̀ yẹn, ẹ̀rọ Ọlọ́run bá mi. Mo á pé ọba tá ò rí, tá ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ rèé o, òṣùbà rẹ̀ rèé o, òṣùbà rẹ̀ rèé o, ọba tá ò rí, tá ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ rèé o. Inú mi kún, ayọ̀ mi kún. Lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Tinubu ti release 15 names, which is 9 individual names àti 6 Bureau de Change business organization tó ń sponsor àwọn tó ń pa wá, tó ń rán wọn níṣẹ́. Kódà gbogbo wọn lè máa gbórúkọ wọn sìn. Mo sọ fún yín, mo ní tẹ́ bá ti subscribe sórí ìkànnì Masbi TV, ẹ jẹ́ kọ́kọ́ ẹ̀yin ìyá àti bàbá wa máa balẹ̀. Ẹ máa ní lọ́kàn pé gbogbo tó ń lọ lẹ máa mọ̀. Yes, àfẹ́ni tí ó bá wá sórí channel Masbi TV, tó èmi ń bẹ̀yìn pé ẹ máa comment, ẹ máa engage. Tẹ́ bá ti ń comment, ẹ ti engage. Tẹ́ bá ti ń share, ẹ ti engage. Tẹ́ bá ń like, ẹ ti engage. Ká máa sọ pé ẹ tún wá subscribe. Tẹ́ bá fẹ́ wá ṣe bàbá ń bá rí, kẹ́ lọ join membership wa lórí channel. $2, $1, $5, owó tí ò ní ìtumọ̀ ni. Láti become official member Masbi TV platform lórí YouTube. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Mo máa play evidence fún yín o, mo máa play ẹ̀tajọ́ máa fojú wa rí. Bàbá Tinubu ti yarí. Kí ni ló fà tí wọ́n fi yarí? Now, gbogbo ara gbọ́ pé àwọn àgbààgbà Fúlàní wọ́n try láti convince bàbá Tinubu pé wọ́n gbọ́dọ̀ gbé Chief Sunday Igboho. Ọ̀rọ̀ yẹn ti ń ṣẹlẹ̀ láti first year tí bàbá Tinubu become president wa. Gbogbo àdẹ̀lẹ̀dẹ̀lá mọyọ ọdún tí wọ́n ti lò báyìí. Almost every blessed day ló ń da bàbá Tinubu láhùn.
bàbá Tinubu wá the last one tó lọ àmújáde wá sọ fún yín wọ́n lé wọn dànù bí ajá ni wọ́n ní kó má dé bíbá ẹ̀ mọ́. You all don't have any business here. Àṣetorí ẹ̀ ní El-Rufai ṣe ń sá káàkiri nílùú tó fi lọ ṣe kí ni tó fi lọ ń parọ́ káàkiri orí mídíà. Yorùbá ní sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n ti ẹni tó mọ̀rọ̀ gbọ́. Òun ló yẹ jẹ́ pé nílẹ̀ Yorùbá a kì í yánu. Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Yorùbá kún láṣà, akúnlédè, gbogbo nǹkan ni Ọlọ́run fi kí àwọn ọmọ Yorùbá. Kò sí nǹkan náà. Now, bàbá Tinubu ti yarí o. Nígbà tó di pé bàbá Tinubu rí pé àwọn ìjọba Amẹ́ríkà wọn bá wọn ṣeré. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àná aláàná yìí a sì gbọ́ formation pé àwọn US wọ́n wá spy gbogbo ibi táwọn Boko Haram yẹn wà. Ìgbà táwa ọkọ̀ gbọ́ ní ìsọ́síta mò ń pèsè òótọ́ ni. Nísìnyí àti wá ra àwọn tó ti fìdí ẹ̀ múlẹ̀. Kódà wọ́n sọ débi pé wọ́n ní Ghana ní plane yẹn ti take off because àwọn ọmọ half Nigeria half America àwọn citizens America kan tó jẹ́ half caste tó jẹ́ security expert lára wọn ni Brandt wà. Ó ní security expert kan tí wọ́n pè ní Brandt. Tẹ́ bá lọ sórí Twitter ẹ tẹ Brandt BRANT international security expert ni. Now wọ́n wá sọ kọ̀ọ̀kan wọ́n ní jet kan àtàwọn drone spy jet and spy drone tó wà very powerful tó yẹ pé tó bá ń fò nínú airspace yín gbọ́ ẹ̀ ní mọ̀gbọ̀n fò ó wà somehow technologically invisible kẹ́lẹ̀ mọ́ye thousands of feet tó máa lọ lókè tó máa parẹ́ pátápátá ó dẹ̀ rí gbogbo nǹkan tó ń lọ sálẹ̀. Àwọn Amẹ́ríkà ti fi spy gbogbo ibi táwọn Boko Haram yẹn wà allegedly àdẹ̀gbọ́ pé wọ́n ti mọ ibi tó wà allegedly a gbọ́ pé nígbà tó parí gbogbo iṣẹ́ yẹn ó lọ land sí Ghana Accra to be precise. Èmi kọ́ mo sọ ẹni Brandt bẹ́ẹ̀ lọ sórí Twitter àti ẹ̀rí ń bẹ̀ X Twitter tó di X lè ní ẹ ló ẹ má rí ẹ rí ọ̀rọ̀ àná ni kò ń sọ̀rọ̀ pé bí a láṣẹ àbọ̀dún ọwọ́ some hour ago ni lẹ́yìn tó spy tí wọ́n ṣe débi pé wọ́n document everything wọ́n record it live kéèyàn wà ní sky ó dẹ̀ máa record kó tó ń lọ nísàlẹ̀ kẹlẹ̀ mọ̀ pé òyìnbó kìí ṣẹgbẹ́ wa o. Now wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ nígbà tó spy tó wọ́n wá jẹ́ ká mọ̀ wípé àwọn Fúlàní ìlú àwọn satellite láti fi monitor gbogbo ibi táwọn captive wọn bá wà tàbí àwọn tó bá fẹ́ lọ gbé Nigerian struggle láti maintain satellite ẹyọ kan. Àwọn tá à ń sọ yìí wọ́n ní satellite kẹ́lẹ̀ mọ̀ pé ìjínigbé ní Nigeria is a multi-billion dollars investment ni kí group of people kí wọ́n ní satellite nígbà tó orílẹ̀-èdè gan ṣe wọ́n struggle láti maintain satellite ẹyọ kan. Now wọ́n ti dárúkọ wọn o wọ́n ti dárúkọ àwọn tó sponsor wọn tó ní kó máa pa wá. Nígbà táwọn Amnesty International tí wọn ò fi bàbá Tinubu lọ́rùn sílẹ̀ ìjọba bàbá Tinubu ti padà dárúkọ o mo dẹ̀ máa kà fún yín nísìnyí mo máa kà nísinsìnyí fún yín kó tó di pé mo kà mo fọlọ́run bẹ ogun ẹ má gbàgbé ẹ support mo ti ní mi ní tọrọ kọkọ mọ́ ṣùgbọ́n ẹ̀yin tó lọ́ bá bùkún fún ẹ support ọmọ yín Masbi TV ẹ bá wa share fídíò yìí ẹ subscribe ẹ like ẹ comment ẹ tọ notification bell yín ẹni tó lọ́ bá dẹ̀rùn lọ́dọ̀ bá bẹ́ẹ̀ sọ́kòtò financial kẹ gẹ́tì sí wa tàbí ẹni tó bá ní polówó ọjà tó fẹ́ fún wa ẹ pè wá sórí 08176034216 08176034216 ẹ̀yin tó bá wà ní outside Nigeria tẹ́sí Nigeria bí tiwa báyìí ẹ fi +234 sí tí nọ́mbà Yorùbá wa lọ kẹ pé +229 01 57 74 79 70 +229 01 57 74 79 70 bẹ́ẹ̀ pé polówó ọjà fún wa ní o
any information ni o, ẹ fẹ́ kó WhatsApp kíyèsí ni o, WhatsApp only ni. So now orúkọ àwọn message sọ yìí mo fẹ́ play ẹ̀ báyìí àti bí iṣu ṣe bẹ́ bí owó ẹ ṣe pa gbogbo a máa fi etí ara wa gbọ́ nísìnyí. Now ẹ ká jọ gbọ́ ọdún yìí tẹ́ bá ti wá gbọ́ tán màá wá olóyè Sunday Igboho ti rán wa sí gbogbo ọmọ Yorùbá. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run ẹ máa share fídíò yìí, ẹ máa share, ẹ máa pín, ẹ máa bo kó máa lọ fà. Now ẹ ká bẹ̀rẹ̀ sí ní play audio yìí kó má dàbí pé máa bí onírọ́ ni ẹ́ irú ẹ̀ ti pọ̀ jù kìnìkan o fún wa evidence òun rè. I want to prophesy what is going to happen from this December to next year, December 2026. Before I start, I have bad news for the Fulani politicians in northern Nigeria, the bandits, the terrorists. Nigerian government names 15 terrorist sponsors. I repeat, Nigerian government names 15 terrorist sponsors. I will not mention their names, but ṣé you know even kí ló sọ Nigerian government expose 15 terrorist sponsors which we don't support. We are peaceful people. Now ẹja máa gbọ́ lọ. 9 individuals and 9 èèyàn mẹ́sàn-án individual mẹ́sàn-án àti àwọn business organization mẹ́fà. Companies, 6 Bureau de change companies were mentioned. 9 plus 6 is 15. 90% of Muslims mentioned in this list. I just use 90%. If not all of them are Muslims. And the firms, the companies that have been mentioned in this terrorism list, they are all owned, if I'm not mistaken, by Muslims. According to Global Terrorism Index, 90% of terrorist attacks carried out in Nigeria, they are using 90%. If you look at it critically, it should be 95%. 90% of terrorist acts carried out in Nigeria have been done by Islamist groups of the Muslim faith. I repeat, for Islamic groups of the Muslim faith. Let me look at the news. Let's read out this report so that it will not be as if I'm the one that is just manufacturing it. The federal government identified 15 individuals and business entities linked to terrorism financing networks operating within and outside Nigeria. The list was compiled during an interagency security review, includes 9 individuals and 6 business organizations accused of facilitating the movement of funds, logistics, and resources for terrorist groups. All of these people are. ṣùgbọ́n ẹgbọ́n kan tó sọ ó ní ẹ pé kò sọ lórí ó ń kà jáde nínú Global Crime Index ló ti ń kà jáde fún wa kẹ́ lè mọ̀ wípé kò ń ṣe àròsọ tàbí ayédèrú tàbí àrògbékalẹ̀ kan. This is a news that is now flying all over international news. Nísìnyí báyìí Nàìjíríà ti wà lá oh my ṣé mojú tó fi wò wá sí ojú tó fi wo ọmọ Nàìjíríà ní gbàgbà yẹn sì ni ojú ajínigbé, ojú apààyàn, ojú ẹni tó danger àti wọn fojú èèyàn wò wá mọ́. Kò dẹ̀ ṣẹjọ́ wọn a sì lè blame wọn ń tọ́rí ni wọ́n sọ mo sì máa play ẹ̀tọ́ fún yín o. Ṣebí Canada àti America tó gbọ́n sọ ní last week or last 2 weeks tó ní PDP and APC pé ẹgbẹ́ òun ni wọ́n ìgbà ni wọ́n sì sọ pé they are all afẹ̀míṣòfò organization ìfẹ́ sọ́lé ìbò ni ẹ̀rọ máa gbọ́ lọ. And Northerners. So if they tell you tomorrow that Northern politicians, Northern religious leaders, Northern traditional rulers are all involved in these terrorists, you should understand what we are saying. Don't let anybody gaslight you. According to the report, let me name the individuals. Let's name their name. The individuals designated are Tukur Mahmood, PA, Media. Ẹ máa gbọ́ o, number 1 kí ló pè Tukur Muhammad. Ìyẹn ni bọ̀bọ̀ tí òun àti Gumi tí wọ́n jọ máa lọ negotiate pẹ̀lú àwọn terrorists. Wọ́n ló wà lára financial, wọ́n wà lára sponsor àwọn, ó wà láwọn tó ń fowó tí wọ́n lẹ́yìn. Ṣé gbọ́gbọ́ tí a sọ yé ṣá
ó wà nú àwọn tí ó ń bá ṣèbẹ́ńdọ́ mẹ́ta yìí ni àṣírí ẹ̀ kan tú tó gba 50 million ní ọwọ́ àwọn ajínigbé nípa ọ̀rọ̀ Kaduna train kìíní tó ṣẹlẹ̀ ńgbà yẹn tí wọ́n gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì tó gbowó lọ́wọ́ àwọn fámìlì àwọn tó ṣe kìíní 50 million ní wọ́n dá fún òun nìkan kẹ́ lè mọ kí irú iṣẹ́ tó ń ṣe fún wọn. Ṣègúnmi, and we wonder why Ṣègúnmi is still up. Let me name, in taking the movement of funds, logistics, and resources for terrorist groups. All of these people are northerners. So if they tell you tomorrow that northern politicians, northern religious leaders, northern traditional rulers are all involved in these terrorists, you should understand what we are saying. Don't let anybody gaslight you. Yes. According to the report, let me name individuals. Let's name their name. The individuals designated are Tukur Mahmood. Ṣé ẹ gbọ́ Tukur Mahmood ẹjọ́ ẹ̀yin tẹ́ bá ráyè ẹjọ́ tó yọ lọ́hùn orúkọ tó ń pè yìí ẹ bá wa kọ sí comment section ẹjọ́ tó yọ lọ́hùn mo fẹ́ highlight gbogbo àwọn orúkọ mo fẹ́ gbé àwọn kankan jáde fún yín bẹ́ẹ̀ ẹ jẹ́ bá mi ta àwọn orúkọ yẹn God bless you. PA media PA to Ṣègúnmi, and we wonder why Ṣègúnmi is still on the loose. Yusuf Ghazali, Mohammed Sani, Abubakar Mohammed, Salamuddin Hazan, Adamu Ishaq, Hazana Oiza Isa, Abdul Karim Musa, and Omar Abdullahi. The government also flagged 6 business entities, including Bureau de Change operators and trading companies, for allegedly enabling financial transactions that supported terrorism-linked activities. The firms listed are West and East Africa General Trading Company Limited, Settings Bureau de Change Limited, G-Side General Enterprises, Desert Exchange Ventures Limited, Eagle Square General Trading Company Limited, and Alpha Exchange BDC. Security officials familiar with the findings said the designations followed months of intelligence tracking, analysis of financial flow, and collaboration with international partners. They explained that the move formed part of a broader effort to disrupt terrorism financing channels, strengthen compliance with Nigeria's financial system, and support ongoing military operation against insurgent group. Now, the federal government is assuring that investigation into terrorism financing would continue, with additional names expected to be reviewed as security agencies intensify monitoring of financial institutions, BDC operation, and cross-border cash movement. Now, very, very interesting. More names are coming. That is why Muslim leaders, Muslim religious leaders and political leaders, they are on high alert. Some of them have been located. They are on the run. Don't let anybody gaslight you. This thing we are saying is what is going on. The Fulani bandits and terrorists, the Fulani hegemony that wants to sabotage the administration of a Southern president, Bola Ahmed Tinubu, they don't know what is up for them. So today I want to predict. I'm not a prophet. I can predict rubbish and nonsense. I'm just analyzing the situation. I'm just like a political scientist, like analyzing what is likely to happen. Even as a journalist, let me not go into journalism now, because some people say propaganda. Propaganda is part of journalism. Agenda setting. That's what they call agenda setting. Gatekeeping, agenda building for those that study mass communication. So I will not. A journalist is expected to speculate. Yes. Propaganda. If this happens so time, with all these key KPI, they ask somebody what is KPI. The person could not tell us what KPI is. Indicators. With all these indicators, if it happened in 2015, it could happen in 2025. This is what we call speculation. So what is coming for the Fulani hegemony? They don't understand the gravity of what is going on. Yes. Now, names to be mentioned. And when names are mentioned, because there's a collaboration, the one that UAE named 6 terrorism sponsors in Nigeria. There's a collaboration between Nigeria and the United States
to make sure that all these people that you are carrying, you are disturbing the peace of nation. ṣé mi sọ fún yín mo ní tó bá dọ̀la tẹ́ bá padà gbọ́ kí bàbá Tinubu ló pe àwọn Amẹ́ríkà wá bàbá yẹn kó jọ yín lójú ó tán àbí ó tán ọmọ Yorùbá bàbá allegedly ń ta gbọ́ ní tí wọ́n report ní pé bàbá Tinubu gan ti padà gbà pé kó máa bọ̀ because tẹ́ bá wò lọ wò bọ̀ Nigerian army ti gbà bọ̀dì DSS ti gbogbo wọn ti gbà bọ̀dì they are good people around them but báwo lẹ́yìn máa sọ pé èèyàn jẹ́ repentant Fulani terrorist repentant Boko Haram how can that type of person repent? Nǹkan tó ń ṣe èèyàn kì í ṣe nǹkan kékeré. Terrorism is not an easy thing that a good person should not be found with. Kéèyàn wó ṣùṣù kó yan ìfẹ̀mí ẹni ṣòfò ìpanijayé kó yan láàyò tó ń bá yín jagun níbi tó ti ń pa àwọn èèyàn yín tẹ́tẹ́jọ́ yìnbọn fúnra yín kọ́wọ́ tí ń wá lọ sókè jùlọ kẹwàá mú kẹwàá náà bá negotiate láti lè fiṣẹ́ tó ń ṣe sílẹ̀ kó lè gbé ìbọn wọ́ ẹ̀ lẹ̀ kẹfún lówó ẹ̀fún nígbà ẹ̀fún láwo ṣé kò ní sọ pé òun repent ni ó máa sọ bẹ́ẹ̀ náà wọ́n ń sọ pé wọ́n repent nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí gan àwọn bàbá wọn tó fún wọn lámnẹ́sì àwọn ni wọ́n rán wọn níṣẹ́ tí ó bá ṣe pé Gumi ti rí amnesty bí nǹkan tó wà lórí ìkànnà ẹ̀ kó máa lanu sọ pé tí Nnamdi Kanu bá gbà pé òun jẹ̀bi ẹni tó ń lo ọ̀nà tó mọ̀ tó ń tọ̀ láti lè fi make sure pé ìyà tó ń já àwọn family òun stop bó tètè pa ò support terrorism a ò support violence a ò support pé ká máa pa àwọn èèyàn wa nítorí pa fẹ́ jà fún wọn no tó bá pa wọ́n tán àwọn olùfẹ́ jà fún now nǹkan tó ṣẹlẹ̀ sí Nnamdi Kanu nìyẹn a lot of àwọn tí èèyàn wọn ti kú nígbà tó yẹ síta tó tábàdé máa wo lọ wò bọ̀ ó lè má jẹ́ pé Nnamdi Kanu gan ló ń ṣe síta tó yẹn kó jẹ́ àwọn ọ̀tá ṣùgbọ́n kò sáwìjàre tó fẹ́ wí torí irọ́ tí wọ́n pa mọ́ yìí irọ́ tó jọ ni kọ́nà máa ẹ̀kọ́ pa irọ́ tó jọ wá mọ́ wa now ẹ ká fi wẹ̀ ẹ́ sẹ́gbẹ́ kan ká wá bọ́ sórí Amnesty International wọ́n ti bá bàbá Tinubu mú nǹkan lẹ̀ tẹ́ bá gbọ́ ohun tó ń bá wọn fà kó tó di pé a máa dé gbogbo bẹ̀ yẹn ẹja sáré dókè ọ̀hún náà so now ẹ ká débẹ̀. Sade ní pẹ̀lú abáwọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí Olúsadé ní pẹ̀lú abáwọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo àṣẹṣẹ́rẹ́ ògbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò ó bá rìn bí ògògò sísẹ́lẹ̀sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀ olóyè máyégún adékúnlápọ̀wọ̀ ló jìgàjìgà bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó dífá bí ẹni wẹjú gbogbo ayé bá gbóná lálálá bí iná àjẹrin táwọn èèyàn mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè máyégún adékúnlápọ̀ oṣù òró oṣù màlúù lólé ọkiri ojú ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́ ogun gbèsè láyé fi ké ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀ àìsàn ọjọ́ pípẹ́ ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè máyégún adékúnlápọ̀ gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀ pè sórí nọ́mbà yìí 08023940939 08023940939 ìjì kìí jà kó gbé odó lọ ìjì kìí jà kó gbé ọlọ́lọ́ a kìí bórí olóògbò ní òkun ìwọ lóòrẹ́ yóò ká rẹ ló kọ lọ́lọ́. ẹ káàbọ̀ padà ènìyàn wa nọ́mbà bàbá máyégún nìyẹn ó tó tiẹ̀ tó àsìkò tá a wà tí Fúlàní ń pààyàn ní àwẹ̀ ìwọ tó bá fẹ́ dira mo recommend wọn voluntarily tó bá wọ̀n máa ń sọ mi mọ̀ wọ́n rí mi rí wọn rí but àwọn tí wọ́n lọ sọ́dọ̀ wọn kọ sára pé wọ́n ń ṣe gudugudu méje wọ́n ṣe yàyà mẹ́fà ó fẹ́ dira ni ó fẹ́ tẹfá ni ó fẹ́ bọfá ó fẹ́ fìdẹ́gbẹ́ lélẹ̀ ó fẹ́ bọ ẹgbẹ́ ó fẹ́ bọ ògùn ó fẹ́ bọ èṣù ó fẹ́ wọ kàkà tí ń kagún láyà iṣẹ́ àánú ni ògùn tajà ni awọ́rò ni anything tó bá jọmọ́ ọ̀rọ̀ ṣíṣe nǹkan ìbílẹ̀ àwọn Ọlọ́run fi rán kó máa dàbí pé mo fárí kan dápọ̀ sí ẹja sáré dé ìyá náà.
Bitters ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú ìyẹn kidney stone yóò mẹ́ẹ̀tì ẹ̀ kẹ́sì yádànù nínú àgọ́ ara yín òun kan náà ló ṣiṣẹ́ fún liver ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ a sì tún máa ṣiṣẹ́ fún àti ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa láàlá Bitters ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga ìyẹn high blood pressure bákan náà gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá òun ni láàlá Bitters yóò bá wọ̀ dáadáa ìṣòro ara ríro ń kọ́ láàlá Bitters òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé egbòogi láàlá Bitters rà àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí ẹ mẹ́sẹ̀jì wọn lórí àwọn WhatsApp numbers yìí +447-4245-27137 àbí àwọn Nigeria numbers yìí 08033194355 tàbí 08026265000 kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ tí kànjẹ̀gbọ̀n lọ́wọ́ láàlá Bitters gbẹ̀lura kò rí àtọ̀ ọbẹ̀. now nọ́mbà bàbá áúláàdì lẹ ti gbọ́ yẹn gbogbo nǹkan tó ń ṣe náà ni wọ́n ti sọ yẹn bí àwọn ọmọkùnrin yẹn kéré ó fẹ́ pẹ́ lórí ẹ̀ ẹni tí àrùn ṣáà tó bá ti ń ṣe ẹkùn prostate cancer ni liver problem ni arthritis ni or anything ẹkùn wọn nǹkan táwọn ṣe ń tiwọn nìyẹn. now ọmọ Yorùbá ká wá bọ́ sí ìpele kejì mo fẹ́ play information kan fún ansin tí mo fẹ́ kí a gbọ́ ọmọ Yorùbá. Yeah. What is going on? Don't say this, but say this. Sometimes you will restrict yourself because the person knows the reason why he said you should not share it. Maybe the person is protecting himself. So, day before yesterday, the information was disclosed to me that yes, America has taken dominance in the space of the northern Nigeria. They are on armed drone spying and also a spying aircraft that is hovering over the northern Nigeria, and they are departing from Ghana and one other particular spot that I don't think it's necessary for me to mention. Yes. So on Twitter, when I saw Brand Philip is a security expert that focuses on Sahel. He's also a tracker. This guy also have ability to track planes that moves where they hover around, where they turn back to. So this guy was able to track the US aircraft above Nigeria, and he posted it on Twitter. So I also saw that the Sahara reporters published it, and they made reference to the guy, Brand Philip, as well. So this information, I actually don't think it's necessary for people to share it now. Yes. How many of you see this video? This video is about 3 days ago. You can go and check it and watch it if you have not watched it. I talk about the secret agreement that the Nigeria and the United States reached. Now, ṣé mo kí mo sọ ọkọ fún yín mo ní kò tẹ́ bá gbọ́ lẹ́nu must be confirm mo fọlọ́n bóyá fún yín àwọn olórí burúkú tí wọ́n nífẹ̀ẹ́ sí bọ́lá ṣe ń bless must be àwọn lẹ́rí tó ń bá mi jà àwọn àgbàlagbà tó dàgbà tí wọ́n dánú tí wọ́n ní làákàyè yá ṣe rí ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè ọmọ Yorùbá kẹ máa tó wọ́n ń try láti compose ara mi tí àwọn táwọn newsans kọ́ bá ń ṣe yamayama mi ń gbé wá sórí mídíà mi mo máa make sure pé ọ̀dọ̀ wọn náà ni mo ti ń sọ àbígbò mi because ẹ̀yin èèyàn wa ní ìfẹ́ báyìí lọ́kàn jẹ́ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ náà wà tá à ń pariwo Yorùbá dìṣọ́ káwọn kan wà tó yẹ pé olóṣèlú ni wọ́n àwọn kan wà tó yẹ pé òṣèlú ló wà lọ́kàn wọ́n kàn fẹ́ fi Yorùbá nation fi ṣe àtẹ̀gùn ni ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ láṣìírí wọ́n ti tú sí wa lọ́wọ́ bá àti èyí ti tú wọn láṣìírí ọ̀pọ̀lọpọ̀ wọn náà lọ́lọ́run fún àrẹ ti fi wọ́n ṣẹ̀sìn gbogbo àwọn nǹkan tí wọ́n ń bò ní kọ̀rọ̀ tọ́lọ́run bá wọn dà síta tó yẹ pé tí anybody bá sọ lásán fún wọn á ní must be ni tẹ́nìtì bá ṣẹlẹ̀ must be ni tí kí wọ́n ṣe must be ni anything tó bá ti ṣẹlẹ̀ báyìí tó bá jẹ́ nǹkan tí ò da orúkọ mi lọ́ máa yí mọ́ wọ́n kọ́ lọ́wọ́ fẹjọ́ mi sùn àwọn bàbá wa tẹ́lẹ̀ bọ̀ tìgbà tí wọ́n tẹ́ níbẹ̀ wọ́n compose ra wọn because kẹ́kọ̀ọ́ máa parọ́ mọ́ mi máa sọ a lot of things tí mi mọ̀ nípa kẹ́lẹ̀ máa yí mórúkọ mi èwo nu yín ló wá bá mi kí n help òun fún YouTube tí mi help kílẹ̀tẹ̀ ń ṣe lára mi tó yọ lọ́hùn tọ́wọ́ máa sọ sí wọ́n á ní ìlara ẹ̀wọ́ ló ń ṣe kí ló ní
irọ́ ló ń pa onílara ìlara ló ba yí ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́. Inú mi dẹ̀ dùn pé ìyá àti bàbá mi tó bá ti pè yí bẹ́ẹ̀ tó ń ṣàbòsí mi ẹ máa ń gbé mi sórí call. I don't have to mention anybody's name. Mo dúpẹ́ lọ́wọ́ yín lólùfẹ́ mi. Àwọn ìyá kan wà, àwọn bàbá kan wà tó yẹ pé tí àwọn newsers tí wọ́n bá mi lórúkọ jẹ́ tó bá ń rojọ́ fún wọn, àwọn ènìyàn máa ń gbé mi sórí fóònù ní fóònù mi. Wọ́n á sọ̀rọ̀ kàn mí pé ṣáwọn tàjọ fẹ́ gbá òmìnira yìí. Ọmọ Yorùbá á láti wà careful. And I want you guys to now expect there must be you knew earlier. Ẹ mọ̀ tẹ́lẹ̀ pé mi ò rányàn. Ṣùgbọ́n àtọ́ yípa àjọ ìyẹn ẹgbẹ́ àjọ world media àtúnṣe láti calm ara wa down kíníkan kìnìkan ìgbà kan àwọn kan. Ó ń yá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan lẹ́nu pé àmásbí pẹ̀lú àdúgbò tó pamọ́ ẹ̀ ó jáde kó sọ̀rọ̀ wọ́n fẹ́ jẹ́ kí n popularize àwọn ni wọn ò dẹ̀ mọ̀ pé ẹni tó lọ́hùn tó bá fi hàn òun nìkan láyé máa ń rí. Tẹ́ bá kí pé Ọlọ́run á fi yín hàn. Ṣé mi wà náwọn tí Yorùbá nation sọ di mídíà ni? Ẹ mọ̀ fídíò mi kan wà tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ò mọ̀ pé mi ni the niche tí mo ní mass burial for all our leaders. Nígbà yẹn about 14 years ago ṣáàtì bẹ̀rẹ̀ Yorùbá nation gbà yẹn ni. Tá bá yọ tọ́jú orí kúrò ọ̀pọ̀lọpọ̀ yín kó yẹ kẹ́ sì wà ní training ká máa train yín. Àwọn kan ló máa wá sórí channel mass bí tó máa comment nonsense irọ́ pọ̀ kíníkan. Ẹ̀yin tẹ́lẹ̀ parọ́ ẹgbá kìtìyàn ń jáde kárí. Ibi tí mo wà lénìí ìlú tí mo sáwálè ní ṣé ìlú mi lẹ pé ni. Ẹ mọ̀ iye àwọn tí wọ́n ti kú nítorí ọ̀rọ̀ Yorùbá nation yìí. Ẹ mọ̀ àwọn tí wọ́n ti di alábọ̀ ara. Kẹ́yìn kan wá rò pé bóyá ẹ lè sọ́dún òṣèlú mọ́ wa lọ́wọ́ kò possible. Àjọ nọtọ́ bí owó ni ṣọ̀gbọ́n apá apàjọ ẹ máa retí máa bí tẹ́ mọ̀ tẹ́lẹ̀. Èmi alógún máa ṣèkà. Èmi mass burial for the bad leaders, mass gloria for the good leaders. Ayé gbogbo yóò ní dá gbogbo ẹ̀yin tẹ́ ń gbógun tì mí. Kí ni mo rà lọ́wọ́ yín? Èwo ní ló evidence? Inú ẹ̀yin tẹ́ ń rojọ́ mi káàkiri tẹ́ ń ṣoríṣiríṣi yìí ẹ gbé evidence jáde dáhùn ìlara lásán. Kẹwọ́ Àṣàkẹ́ TV show nígbà tó di pé lady yẹn bẹ̀rẹ̀ sí ní review wọ́n lọ arrange wọ́n attack ọmọ yẹn náà. Mo like mo pé sister mi Àṣàkẹ́ mo ní sister mi kétí mélòó ẹ máa rí pé tó bá fè mí lẹ̀ orí yín ló ń bọ̀. Ẹni tí wọ́n bá ti lè rí control báyìí ẹni tí wá ti ń ṣe pẹ̀lú yèé dára tó ń kí èdára tó ṣe tó mọ̀ báyìí ọ̀tá wọn ni. Ẹ wo mi tí rí ti yín rò àwọn èèyàn tó ń pa nílẹ̀ Yorùbá táwọn Fúlàní pa yẹn ìyẹn ló kàn mí ju nuisance tẹ́ constitute yìí lọ. Ẹ bà mí bẹ̀ mi tí rí ti yín rò báyìí. Ìfọlọ́ngbòrà distraction lásán ní. You are just a distraction. Àwádẹ́ mọ̀ téèyàn bá fẹ́ àgbòfé gún èèyàn máa ń sokun ẹlẹ́ni. Bẹ́ẹ̀ ni bí èèyàn bá fi àgbòfé gún kódà kó fi màálù fún eégún o gbọ́dọ̀ jokun ẹlẹ́ni. Once again, Mr. Lamid Akanbi Yaboyaju, I'm proud of you. Yeah, you are a leader. That is why you gain my love. You gain my support. You are a leader. Ugbẹ̀rún ni mo fi sọ. Comrade Lamid Yaboyaju, aka ọkùnrin púpọ̀. You are a leader. Bàbá kí tó yẹ wo Mr. Adébọ̀lẹ̀ ni leader ni ẹ. Má pera ẹ ní ọkùnrin méjì mọ́. Ọkùnrin púpọ̀ ni ẹ. God bless Mr. Lamid. God bless Masbi TV. God bless Olóyè Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. God bless our father, emeritus, merited, intelligent, distinguished, honest, loyal, dependable professor
Professor Adébánjí Akíntóyè. Àwọn bàbá méjì táwa mọ̀ nìyẹn o. Tí wọ́n kọ́ bá fẹ́ sọ ẹ́ di godfather tàbí fẹ́ sọ ẹ́ di godmother, you are on your own. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo bí tó bá ti ń bú mi lórí àwọn channel wọn yẹn, ẹ má bá mi kọ́ tiẹ̀ kẹ́ máa jù sí, mò ń compile ẹ̀ lọ́wọ́. Inú gbogbo wọn ìkan tiẹ̀ wà tó yẹ kí mò ń dẹ gan. Ó ti kó sí mi lọ́wọ́ 40% báyìí. Mo fẹ́ kó dé 100. A wá mọ̀ wípé ohun tó yẹ kéèyàn bẹ̀rù jù láyé ní ọmọdé. Tó bá tó ipò jágbàlagbà tó ń rẹ ọmọdé jẹ tó ń rẹ ọmọdé tà, ìjọ́kọ̀ọ́jọ́kọ̀ ọmọ yẹn máa yí jù. Àṣàkẹ́ tiẹ̀ tún ní respect. Ẹ̀wọ̀n ìlú sílé. Màá wọ́n ti pé àgbàlagbà ní tí wọ́n kẹ́ bá mi ṣẹgbẹ́ yín, ìyá mi ṣẹgbẹ́ yín, ẹ wá máa wọ́n mi sílé, ẹ̀ ní ṣoríire. Ẹ wo ọ̀pọ̀ òrùka gbọ̀n. Wọ́n kí wọ́n bá tí mo sọ yìí náà, wọ́n á ti gbé lọ fún wọn. I don't care. Ṣé mo dàbẹ́ tó care ni? Did I look like somebody that cares? Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, àwa mọ̀ táwa ń ṣe. Ọmọ Yorùbá, kí inú mi dùn pé ẹ gbọ́ nǹkan tí bàbá Professor Banji Akíntóyè tó sọ lórí channel wa. Ó yẹ kẹ́ mọ̀ pé tá bá jẹ́yàn burúkú, àwọn bàbá wa ò ní súnmọ́ wa. Tá bá jẹ́yàn burúkú ni, àwa náà ti máa tẹ̀lé olóṣèlú. Tó gbé fẹ́ pa náà Yorùbá nation. Wọ́n yọ Mr. Lamid, wọ́n yọ Omeyo, wọ́n yọ Lady K, wọ́n yọ Ìmọ́lẹ̀ Yorùbá, wọ́n yọ gbogbo àtàjẹ́ strikers tábà wọn sòtọ́ ọ̀rọ̀. Wọ́n kọ́ sí group yẹn, wọ́n add anybody nínú wọn. Nígbà tí mo wá jáde tí mo wá ń sọ pé àbá tí ó bá ṣe pé fẹ́ sọ kìíní ìdẹ́gbẹ́ òṣèlú ni. Ṣé gbogbo ok kí èmi sì mi ìṣẹ̀ but tẹ́ bá rò tọ́rọ̀ mo máa ń dúró mbẹ̀. Mr. Lamid ó lẹ́tọ̀ọ́ láti jà fún vice ẹ̀. Báwo lọ ordinary member torí kò ní admin right wà mọ́ ẹni tó jẹ́ a whole vice president world media wà yọ bígbà tí ọba yọ ẹ̀ tó jẹ́ kọ̀kọ́. Ẹni tó yọ vice ilé yọ president náà nìyẹn. Then is that a civilized or exposed organization? No. Mi ní kẹ́ má jáde fún mi o, ẹ jáde máa gbé yín sáré tẹ́ pé ẹ̀mí ẹlòmínú yẹn á fẹ́ bọ́. N tẹ́ expect ni máa bá pàdé. Ẹ jáde fún mi o, mo ń bá gbogbo yín compile ẹ̀ ni. Mo fi Ọlọ́run búra fún yín. Gbogbo àwọn fídíò tẹ́ ń ṣe, tẹ́ fi ń bú mi, tẹ́ fi ń ṣe ìgbà tẹ́ fi ń ṣe gbogbo ẹ̀, mo ń bá yín compile ẹ̀ ni. Ẹ mọ̀ pé Àṣàkẹ́ tún ní respect. Ṣé mi jẹ́ ìdára ni? Ìdára náà èmi lórí social media yìí àjọ máa fà tó máa tóra wọn òkun lákàáyé ń gbọ́. Kí lẹ́ fi ń ṣeré? Wọ́n pààyàn méjì sí ilé Chief Sunday Igboho. Wọ́n pa àwọn èèyàn wa ní rálì Ọjọ́ta. Wọ́n sọ àwọn èèyàn wa dá láàbò ara. Wọ́n bà ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. Movement kan náà yìí ni ò lè jẹ́ kó lóye Sunday Igboho kọ́ délé tí wọ́n kọ́ mọ́ o nígbà tó wùn. Movement kan náà yìí gbogbo property tó lóye Sunday Igboho ní tí ó bá ṣọlá Ọlọ́run wọ́n fẹ́ destroy ẹ̀ tán. Lórí movement èmi náà ti sá kúrò lù tí mo kọ́ sá lọ sí Kòtónú, but to the glory of God sí tó mọ location mi mọ́ because bó wá Kòtónú ìṣera ẹni bó wá Nàìjíríà ìṣera ẹni Ọlọ́run ti jẹ́ ká pọ̀ sókè ìrajà. Now let's sọ̀rọ̀ fún yín. Ẹ tọwọ́ mọ́ yín báṣọ. Anybody nínú yín tó bá rò pé òun fẹ́ ṣe kíníkọ̀ máa gbé sáré o. Torí pé gbogbo àwọn tí wọ́n lè bẹ̀ mí tí wọ́n lè bá yín bá mi sọ̀rọ̀ gbogbo wọn náà lè ti tẹ́ wájú wọn. So therefore ẹ sáré mi yá fẹ́ bọ́ èmi èèyàn kan máa threaten mi màá wá dákẹ́. Mi ní dákẹ́. Àtòhun tó fi sọ àti gbogbo ẹ̀ máa bẹ́ẹ̀ jù síta. Níjọ́ kìíní àná táwọn kan sọ pé àwọn máa pa mí, wọ́n á pa ọgbà wa táwa ní sáìdì Chief Sunday Igboho. Kò sí ẹni lè sọ̀rọ̀ nu yín náà. Èmi mo jáde tí mo sọ̀rọ̀, mo á sọ̀rọ̀ tán àwọn ẹni ẹ wá fún mi lésì. Má tàn pé ní Àrẹ̀sà wọn borí owó, ó wá ṣe fídíò ẹ wá incite mi against the public. N tẹ́ fẹ́ dálẹ̀
ẹ̀bí yóò ní kú òkun lákàáyé ń gbọ́ èmi mo sọ bẹ́ẹ̀ fún yín máa bí tèmi ń tẹ́ fẹ́ dá sílẹ̀ yìí owó tẹ̀lé lẹ́fẹ́ lọ sọ fáwọn blọ́gà náà à ń retí ẹ̀ tábàní Awólọ́wọ̀ ta ni ò jẹ́ kó sáré lọ jọ́ òṣèlú padà olóyè Ìgbòho ni pẹ̀lú àdúgbò tí wọ́n ti lose bàbá yìí wá ṣe òṣèlú wọn ṣe kọ́kọ́ ẹ̀yin kan wá fẹ́ máa play game pẹ̀lú àwọn Yorùbá tó bá fi lè mú voters card wá fún mi kó forúkọ mi ṣe àjọ mú nǹkan nílò social media yìí ẹ̀yin ẹ má gbàgbé o the other time petition tá a ṣe allegedly a padà gbọ́ pé Onítìrì ó lọ fi petition yẹn ṣe voters card fún wa ni ṣèbó náà láti ti rẹ́nìkan náà àtàṣe rẹ̀ tó náà ní kó lọ gba tíkẹ́ẹ̀tì yìí kó lọ gba voters card kó lọ gba kinní kan kó ṣọ́ọ̀bù wọn ẹ mọ̀ pé mi tí wàá sọ látijọ́ yìí nígbà tásìkò bá tó nígbà tàtẹ́gùn bá fẹ́ sílẹ̀ tí Fúlàní òfin bẹ́ẹ̀ pa ọmọ tí wọ́n ṣe ètò mo promise gbogbo yín wípé mo máa kọ̀wé lórí yín Ọlọ́run àkọ̀wé lórí yín àwọn ìran tó ń bọ̀ wọ́n á lè mọ orí èèyàn tẹ́ jẹ́ kí ló kọ́ rumors bí the play wọ́n ti fẹ́ bá tọ̀tá mi jẹ́ lójú gba àwọn lídà wa ó wá dé stage kan àwọn lídà wa gan wá padà rí pé àwọn ẹni yìí àní fi gbẹnu sọ ẹ wo mo kí bàbá mi Olúṣọlá mo máa ń sọ mi ì lè tó pé mi ì sí pé láwọn oníṣẹ́ báwọn kan mọ́ kí wá mo gbọ́dọ̀ yọ bàbá Olúṣọlá sọ́tọ̀ is a father mi expect ó gbèjà mi wọn ò lè gbèjà mi àní issue is a father ọmọ ogun èdè wọn yọ ẹ máa rojú àwọn èèyàn lẹ́yìn ẹ díẹ̀ máa sọ pé àwọn kan ló lọ́n rojọ́ yín kiri ẹ mọ̀ pé àwọn tẹ̀ ń tẹnu bọlẹ̀ tẹ̀ ń rojọ́ fún yẹn bọ́ọ̀ jẹ́ ẹni tẹ trust bẹ́ẹ̀ làwọn náà lẹ́ni tí wọ́n trust ọ máa rò fún play èmi máa ṣe làmì yìí màá ṣàṣàkẹ́ máa gbé yín sáyọ̀ lẹ́mí á fẹ́ bọ́ ẹ̀yìn ṣúrí rẹ̀.